Africa Content TV. Òròmọdìyẹ láàrin àṣà orílẹ̀-èdè ọmọ ọyá bá mi pàtàwọ̀ lọ́gọ́dì tí ló sọmọ dàjà máa kú ọ pàtàwọ̀ yà. Méje lálẹ́lúyà mi méje lọ́sánà o méje kùrìsíù méje lálẹ́lúyà méje lọ́sánà o méje ní sájà táwọn ọlọ́pàá bá sọ pé àdásí. Sunana méje. Mo ti jọ nígbà oṣù rẹ̀ o, ìgbógbó rẹ̀ wọ́. Mádùdù, Akabala, mo ti jọ gẹ́gẹ́ mi ní sùn mi, ìgbógbó rẹ̀ dá o. Mo ti jẹ kúkú dùkọ́, kí ló lóhùn rẹ̀. Mo ti jọ ọgbà sùn mi ò wípé kò wílẹ̀ gbọ́. Mo ti jọ gẹ́gẹ́ mi ní sùn mi wípé kò wílẹ̀ dẹ́ o. Ṣé ń torí látọ̀ wá tẹ́gùn ló fi wẹ̀ kó dáa? Ọ̀nà tó bá wù mí máa gbọ́ ìgbà. Lódì bá fún ikú kan lọ́pọ̀ ẹ̀pà kan. Wọ́n ní ikú ẹgbẹ́ wọn ló ń dáná. Wọ́n ní ṣé aláwọ̀ Ẹlẹ́dùmarè ni. Torí ṣàdédé tí máa ti sùn tí máa jí tí máa ti jí máa bá ẹgbẹ́ ẹ̀pà lẹ́nu mi ṣàdédé lórí máa àti pọ́ùn tábà tí mọ̀ tó dájú tábà tún rí náà níṣẹ́ ló máa dàbí gan. Lọ́jọ́ kan mo tú ẹlẹ́pọ̀ dárí mi àtijọ́. Gbogbo ọmọ ọkùnrin akọ sílẹ̀ gẹ́gẹ́ bí mo dẹ̀ ṣe kọ́. Gbogbo ọgbà tó ṣùpá wà ní yàrá òta bẹ̀rẹ̀. Àwọn ọmọ kékèké nígbà náà tọ́lẹ́mù àpọ̀ bí èṣù. Bí Wasiu Alabi Pasuma Wonder. Bí Atawẹ́wẹ́ Súlè. Bí Malaka Lao. Bí àwọn Táyé Currency. Àwọn ọmọ kékèké nígbà náà tọ́lẹ́bù àpọ̀ Yésù. Ẹṣin mi bá sílẹ̀ ló bá gbéra kékeré. Ìgbà táwa bẹ̀rẹ̀ sí díje mo ṣe rí pé Saidi ẹ̀bùn tọ́lọ̀ fún mi Saidi ó dàbí pé bí káfúrúgbìn kó wá ṣe ń tàgbò tèwé. Tó bá yà ó anigi adẹ̀sẹ̀ sọ. Lọ́yà mi bá já ó Saidi mo. Lọ́yà mi bá já ó pé báwo má dẹ̀ ṣe. Ẹ̀rù bá mi pápọ̀ tó yìí. Báwo ni bá yọ láàrin gbogbo wọn? Àyà mi bá já ó pé báwo má dẹ̀ ṣe. Ẹ̀rí ìyá aya mi ni mọ́tà ọbẹ̀ kan sọ pé nǹkan méjì ló ń já mi láyà ìyá mi. Àtàwọn ẹgbẹ́ mi dájọ́ wa tọ̀rọ̀ yá mi ni yá mi wọ́n sọ wípé sọ̀rọ̀ yìí mẹ́nu mọ́ òfọlá tó kún bọ̀ ṣùgbọ́n wò sọ̀rọ̀ yìí ní mẹ́nu mọ́ òfọlá tó kún bọ̀ kò má sọ fún torí tó bá gbọ́ kò ní fẹ́ bá abẹ̀rẹ̀ jọ. Àwọn òbí kì í sábà fẹ́ kọ́mọ wọn kọrin torí bí iṣẹ́ tó lè tọ́lẹ̀ máa ń ṣe ni wọ́n rí bí iṣẹ́ tó lè tọ́lẹ̀ máa ń ṣe ni. Gbogbo ìgbà tó ní mákọ̀ fújì pèsè ayé ní fújì báyọ̀ ní jẹ́ ń gbádùn mọ́kànṣà rán rí délẹ̀. Tó bá jẹ́ sí ayé mọ́lọ́gùn láyé á ṣe báyé òjẹ́ gbádùn á ṣe mọ́lọ́yàjẹ́ táyé gbàgbé á ṣe là. Wọ́n mọ̀ pé bó ṣe máa wá rìnrìn yìí pé máa wá dáyé fẹ́ ká. Tọ́lá oríṣiríṣi ìjì lọ́jà o ṣùgbọ́n síbẹ̀ mo dá láṣẹ là. Ẹni lọ́lànà ẹni lọ́bọ̀ọ̀lá lọ́bọ̀ọ̀lá lójú. Ẹni lọ́lànà ẹni lọ́bọ̀ọ̀lá lọ́bọ̀ọ̀lá lójú. Oṣù bá ṣe bá wà náà lórí o àwa máa lè yí o. Lójú àwa
èyí o àwa máa.